Africa Content TV. South Africa, in London, very soon, America and Polo. Only people don't know just this. Only for America, you are doing only for London, you are doing only for America, you are doing. But I wouldn't get square. So, only for America, you are doing. Ọdún ìlú àńtẹ̀ ọ̀hún níwájú ẹ̀rọ obìnrin ó ti ṣẹlẹ̀ ìfà onígbà àti ọmọ mẹ́fà sọ àwọn ọmọ ọ̀hún tó ṣẹlẹ̀ láàrin ọ̀pẹ́ mi àtọ́lọ́yẹ bí ní à ọ̀ẹ́sì kò yẹ bí kò tí èyí tó ẹ̀sìn máa tọ̀ ọmọdé ẹ̀sìn dára ìfà sí ẹ̀yà ẹ̀yà. Ọjọ́ ìṣẹ̀lẹ̀ láàrin bàbá sọ́wọ́ ọ̀pẹ́ mi àrólé olóòdì ní Florida òkè bàbá olè mi you are welcome but ọjọ́ ìṣẹ̀lẹ̀ láàrin bàbá sọ́wọ́ ó ṣẹ̀wọ̀n ẹ̀sìn máa ń pa àmọ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbọ̀n mi dáadáa. Ọ̀gá lè ní, bàbá lè ní, èmi jẹ́ kí wọ́n máa lọ. Bàbá lèmi jẹ́ kí wọ́n, ọ̀gá lèmi jẹ́ kí wọ́n, bọ́ọ̀ ẹ̀ sí olórí ẹbí ìtìá. Ọ̀dọ́ náà ṣẹlẹ̀ láàrin wọn tí ẹsẹ̀ tí a ti ṣe sí èrè wọlé bá. Kódà kéèyàn máa fi ìjà tó ká lẹ́yìn ẹni tẹ́ ẹ bá ṣe bí ọdún mélòó ní wá ìbàdàn tí o kú lé gángan ìbá àti ọ̀sẹ̀ òkú ní mẹ́rìndínlógún. Ìbàdàn tí o kú lé gan ọdún ńlá kí ni o bá fi ṣẹlẹ̀ láàrin wọn àti báyẹ̀ sí àwọn bàbá ajá bàbá ọ̀nà ìwà kìíní ọba sẹ́lẹ̀ láàrin oyin méjèèjì ẹjọ́ wa ó ẹsẹ̀ tó ẹ̀ àbùjẹ kìíní apá ìbáfọ́yọ́rọ́ mi. Bó o bá máa jà bó o bá wá àmàgbà ẹ̀ lórí ẹ̀ tó jẹ́ bàbá fún wọn bá ẹ̀kọ́ ẹ̀sìn ọmọ tèmi náà ò ní màgbé. Mo lè rí ẹni takúnlé àbáka àbàtọ̀ ní sọ pé mo yẹ ọmọdé mo mọ̀ fẹ́ kó fìjà kó nílẹ̀ mo fẹ́ kó fìjà kó nílẹ̀ ọmọ tó bá ṣẹlẹ̀ láàrin nílà àbáka àbàtọ̀ ọmọdé ẹsẹ̀ tó ẹ̀ àfikẹ́lẹ̀ ọmọdé bá lò. Ọ̀pẹ ọmọ mi ní ìlà mi. Ẹyin tọ̀gá ńlá, àwọn yìí, àwọn mi ní ẹ̀yà tó mọ̀mọ́ tán. Ẹ̀tọ́ ọ̀hún, ẹ̀tọ́ ilé ọ̀lẹ́ o, ẹ̀yin tẹ̀kọ́, ẹ̀yin tẹ̀kùnṣe, ẹ̀yin tọ̀ṣúṣe, ẹ̀yin tọ̀ṣẹ́ṣe, ẹ̀yin tẹ̀kìkìṣe, ẹ̀yin tí wọ́n ní Kwara, all Yorùbá speaking state, ọ̀pẹ́ mi fẹ́lẹ́à, ọmọ ọ̀pá fúnra ọ̀ni, àjíbọ̀ ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
ó ti lọ láwọn ní ẹ̀ma tó ó ti lọ láwọn ní àgbègbè ọdún ti ṣẹlẹ̀ ọ̀dọ̀ sáà ní ìdíjà sport láti láwọn oríṣiríṣi ìbọn dáadáa àwọn ilé-ẹ̀fẹ̀ tó ti ṣẹlẹ̀ wọlé lágbó ọdún 2025 eléyìí tó ti ṣẹlẹ̀ ìbá ń ṣe ọ̀rọ̀ ẹ̀yìn tí wọ́n jọ ọ̀pẹ́ mi fẹ́ níra ẹ̀jẹ̀ ẹ̀dá pọ̀ mọ́mọ́ tó lára àbákalà tó kúrẹ́kúrẹ́ ọ̀pẹ́ mi jẹ́ ẹ̀mí rẹ̀.